bí Ọlọ́run bá ń ṣoore kan fún yín lọ́wọ́, ẹ má wo tàwọn kan bíi pé bóyá Ọlọ́run ní sí fáwọn náà. Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé, kò sẹ́ni tọ́lọ́run ní ṣoore fún, àfẹ́ńbá ní tòun ò tó. A dúpẹ́ o, a kí tọkọ-tìyàwó Lateef Adédìméjì àti Mọ́bímpé, àwọn tí ayé ti ń sọ̀rọ̀ òdì sáyé wọn wípé láti ìgbà tí wọ́n ti ṣègbéyàwó tán ti ń fẹ́ra, kí ló dé tí wọn ò bímọ. Ẹ wá wò nísìn pẹ̀lú oore ọ̀tun tọ́lọ́run wá ṣe fún wọn, oore àwòyánú Ọlọ́run wá ṣe fún wọn. Ọlọ́run ó ṣe fẹ́yìn náà ní ọdún yìí, yóò ṣe fẹ́mi náà lágbára tọ́lọ́run. Gbogbo ẹni tó ń retí ọmọ nù gbéyàwó, táwọn ń ronú pé ìgbéyàwó wọn ti wá fẹ́ di ìbànújẹ́ fún wọn nínú, Ọlọ́run ó wọlá oṣù tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí, yóò wá dùn ẹ̀yin náà nú. Ilé yìí ò ní dìbànújẹ́. Oore ìbejì, oore ìbẹ́ta bíi ti Lateef Adédìméjì àti Mọ́bímpé yìí, Ọlọ́run ṣe fẹ́yìn náà. Ẹ má wò wípé àwọn tí ò tí ì ní, ẹ má wò pé wọn ní ní, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ọba ẹ̀sà lọ́lọ́run, Ọlọ́run dẹ̀ ń ṣe gbogbo nǹkan létòlétò ni. Ẹ wò gbà táwọn èèyàn ti kódà àwọn kan tún gbé ìbejì irọ́ kan jáde ní táǹgbà kan wípé wọ́n bímọ. Púpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé tí Mọ́bímpé tó bá ti post nǹkan báyìí, wọ́n á lọ comment under comment section, wọ́n á lọ kọ̀kọ́ síbẹ̀ wípé láti ìgbà tó ti ṣègbéyàwó kò bímọ, fíìmù ló mójútó. Ẹ wá worú wọn nísìnyí, Ọlọ́run wá pẹnu ẹlẹ́gàn mọ́ nínú ayé Mọ́bímpé àti Lateef Adédìméjì. Ọlọ́run wá sóore ìbẹ́ta, kò sí lẹ́yọ kan, kò sí ní méjì, oore ìbẹ́ta. Ọlọ́run èmi náà tó rẹ o, gbogbo ọ̀nà kọ́nà èmi náà wàláì, mo fẹ́ ìbejì, mo fẹ́ bẹ́ta, bẹ́yìn náà ṣe ń fẹ́ nínú fámìlì yín, nínú ìgbéyàwó yín, Ọlọ́run ṣe fún yín. Ẹ kí ọkọ àti ìyàwó congrats, kẹ́ẹ̀dẹ̀ bá wa share fídíò yìí. Ọlọ́run tó múnú wọn dùn, tó pa ẹnu àwọn ẹlẹ́gàn mọ́nú ayé wọn, yóò pa ẹnu ẹlẹ́gàn mọ́nú ayé tẹ̀yin náà tẹ̀ ń wò mí yìí. Gbogbo ohun tó kù tó lè máa jẹ́ bànújẹ́ fún nínú ìgbéyàwó yín, Ọlọ́run yóò bá yín mú oore ọ̀tun wá síbẹ̀ lágbára tọ́lọ́run. A kí ọkọ àti ìyàwó Lateef Adédìméjì àti Mọ́bímpé, a kí yín kú oríire o. Oore ńlá ni o, oore ńlá ni o, oore ńlá ni o. Ọlọ́run ní jójópin lágbára tọ́lọ́run o. Bàbá wa kan wà ní ìlú Ọ̀yọ́, Ifábùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là. Ẹ fẹ́ bọrí ni, ẹ fẹ́ bọfá ni, iṣẹ́ yìí lọ dédé ni, àìta ọjà ni, ẹ kàn sí wọn. Orí làbá bọ, àbáfò sálẹ̀, ẹ ṣeun. Fọ́nrán wọn rèé, Ọládèkàn Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi, ẹ ṣeun.